ọ̀rọ̀ dẹ̀ ti gbéyàwó. But Hans is married. Ebi tí wọ́n gbé níyàwó lọ, òun náà tún kọrin níbẹ̀. He's singing where he was married to. Ìyẹn ló fẹ́ kọrin báyìí. He's the one he's to be minister to us. Àwọn handset tó dẹ̀ ṣe àbí cassette tó ṣẹ̀ṣẹ̀ ṣe wọn kó wá. Bó bá ti kọrin yẹn ní kí gbogbo yóò máa rà á. Witi, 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 witi. He has new album that was just released. Kí lorúkọ tó ń jẹ́? What is your name? Mi ò mọ orúkọ ọkọ rẹ, orúkọ bàbá rẹ máa bí bẹ́ ọ. I know the name of your husband. Délé, délé, àǹtí délé. Sister Délé. Fárótìmí. Bàbá rẹ̀ ni Fárótìmí. Mi ò mọ orúkọ ọkọ rẹ. Our father is Fárótìmí. Hallelujah. Tó bá mọ̀ pé àlàyé ni ò kí ń ṣe òkú mọ́ ní hallelujah. Ó ṣe wá ń ká hallelujah bí ẹni pé wọ́n bẹ̀ kó máa ká hallelujah ni. A ní kó ká hallelujah ṣé mo ní kó ká hallelujah sí délé tó dúró síwájú àbọ̀bà àwọn ọba tó jù wá lọ. Arúgbọjọ́ tí kì í kú ni mo ní kó ká hallelujah sí. Dìde lórí ẹsẹ̀ kó ká hallelujah bí àlàyé ọkọ̀ hallelujah. Bàbá. Ọba tó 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 bí àrọ́ ọba tó tó. Mo lẹ́rù
Oba lo nfa ba sere. Oba to ja awon ba ye lo. Oba ti o se ni leri to se ade re. Oba to gbadọ ba ni awon ba. Oba to ni bila lori oba ye o. To ba ye ko sara si to se ka bi esi. Ka bi o si. Ka bi o si. Ka bi o si. Ka bi o si o. Alagbada ina baba mo se bale. Ah! Oba to tu oba to. Mo ni adun gbogbo lodu lodu o. Olodu mare emi yo jala oba ogo sama wole arola ayoreda eh lori joko lo ti ko ba moba oba to ju e lo olorun to ga ju mi lo oba to ni gbogbo ta alaya ti lorun olorun to ni pa tani kani o le pa oba to le so da la yoko tani kani o le mu si to ba wo ne no ni ale no to ba wo le ba ni wi o le ba wi hey ha oba ogo sama wole arora to ni ko ba ni ko ba mo ba ru po jo mo ni mo ma wole baba arora hey ala pa da inu sama wole arora o wa ni la nte leruke ni la nte leruke o se le mo e la se mi po po o wo mi mo ni o wa ni la nte leruke o wa ni la nte leruke e mi ke jesu ni la ruke o wa ni la nte leruke ni mu ni mu ko ma ni mu o wa ni la nte leruke mo ni pe ko pe ko ko ma pe ko o wa ni la nte leruke jesu ni sha ni baba ebe Baba mi o
Hallelujah, Father, we bless your name. Let us have our seat. Mele sonre reton. Mele sonre reton. Mele sonre reton, Baba. Yeah.